Assalamualaikum warahmatullah. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ, a sọ fún wa pé ní látara yìí pé àsìkò kò tó nǹkan fún mùsùlùmí. Oye sọ Ọlọ́run tí ó ti pè á ṣàkíyèsí pé ní ká tètè utilize àsìkò wa, ká tètè lò ó síbi tó pé yóò ṣe wá láǹfààní láyé yìí àti ní ìjọgbìn dal-qiyama. So ká má lọ dàbí àwọn ẹni tó pé wọ́n yìí ṣe mùsùlùmí látara ẹ̀ wọ́n waste àsìkò wọn. Wọ́n ti Ọlọ́run sọ fún wa ní àyàtà fẹ́ kálẹ̀ kan pé Al-Qur'an sọ fún wa pé hatta idha hadara ahadahumul mautu, ẹ̀rí tí kò bá dé bá wọn tán àti àwọn táwọn gbà tọ́ lọ́wọ́ bá yóò ti wá rí ìkodòrò pé ní ibi tí ń lọ rèé, yóò wá ní qala rabbi irji'un. Ọlọ́run bá wọ́n sàì dá mi padà lé ayé la'alli a'mal salihan fima tarakt. Bóyá tí Ọlọ́run ní kí n ṣe ń tẹ̀lé rí bí ṣe ńgbà tí n bá padà sílé ayé rí. Ọlọ́run sọ pé ní kálá kò rí bẹ́ẹ̀. Bal innaha kalimatun huwa qailuha, nǹkan ń wí títí ẹ̀ lásán kò sọ́mọ̀ wa min wara'ihim barzakhun ila yawmi yub'athun. Al-Qur'an sọ bẹ́ẹ̀ pé ní àsìkò ti lọ, opportunity ti tán náà ó ti já. Nígbà tá a fi lọ́ ọ lára yìí pé ní wọ́n yá tètè sí tó yẹ kọ́ sí ní ayé kó tó di pásìkò yóò dé, wọ́n ti wá dé nsìn no more opportunity. Kò sí pé èèyàn ń padà bọ̀ wọ́n ti wà ní àpègbè ayé àti ọ̀run. Kò sí tó kàn mọ́ nísìnyí ju pé kọ́ máa retí ẹ̀san rẹ̀ ni. Ó sì ti mọ ibi tó ń lọ. Ti Ọlọ́run fún wa ń pè àwa mùsùlùmí náà oye pé ẹ̀yin náà ẹ má dàbí irú àwọn ẹni yìí. Ẹ jẹ́ kó jásí pé ní ẹ tètè ṣe tí ẹ ṣe ti kó má jásí pé yóò mọ di wípé ní nígbà tí èèyàn náà bá di pé ní wọ́n á fẹ́ papòdà tán, àwọn nǹkan tí Ọlọ́run ti ní kó ṣe tí ò wá ṣe tòun tí bó ṣe jẹ́ mùsùlùmí yóò wá fẹ́ wò pé bóyá tóun bá sì rí opportunity míì kóun wá ṣe láyé so that kóun lè fi rí bí escape ohun tí mí dẹ̀dẹ̀ tóun rò lọ́kàn tó ṣe pé níbẹ̀ lòun fẹ́ kó sí àti torí ẹ̀ gbogbo wa tá la jẹ́ mùsùlùmí. Ọlọ́run bá tiẹ̀ ti wá sọ fún náà Kùránì pé ní ọ̀dà ni ó sọ nígbà tó ń sọ nípa àwọn kèfèrí pé ní wa hum yastarkhuna fiha rabbana akhrijna na'mal salihan ghayra alladhi kunna na'mal. Ọlọ́run sọ pé awalam nu'ammirkum ma yatadhakkaru fihi man tadhakkar. أولم نؤمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير. كفيري أنت هاي سيسكن أنا آية تابين أنا ميتا القرآن توصف فهم نبي آية من يبني تباتي وجبن واتي وانو ياتن لما كبه يسترخون فيها الله با ربنا أخرجنا masai kó akónú yàyè na'mal salihan ghayra alladhi kunna na'mal kálọ̀ sí tó sì pé ní àṣì ń gbàtà wà nílé ayé. àwọn àfún alẹ́sù wípé awalam nu'ammirkum ma yatadhakkaru fihi man tadhakkar. sí àsìkò tá a fún yóò tó ni àsìkò tá a fún yín pé kẹ́ lò ń téèyàn ti ẹ̀ fi rorí kó fi gbà wá sí kó fi gbà kìlọ̀ Ọlọ́run ọba kó wá sí tó yẹ kó ṣe. àsìkò tá a fún yín náà ó tó ní téèyàn fi rorí kó fi padà síbi tọ́lọ́run ọba kó fi ṣe tó yẹ kó ṣe kásìkò yìí tó tó. ṣùgbọ́n ní sẹ́ opportunity ti já oye ẹ̀ lè padà sílé ayé mọ́, àsìkò ẹ̀san ti dé. torí ẹ̀ ló fi já sí pé ní sọ mùsùlùmí ó wà wò yóò kọ́gbọ́n látara yẹn gbọ́dọ̀ wáyé pé ilé inú máa jẹ́ ìṣesí àwọn zalimin. torí pé Al-Qur'an sọ pé ní wa ja'akumun nadhir fadhuqu fama lidh-dhalimina min nasir. dhalimina al-Qur'an pé oye mùsùlùmí lè pè àsákìyèsí pé ní kẹ́lìmọ̀ dhalimina tal-Qur'an pé yẹn
possibility ẹ̀ wà kó kó àwọn mùsùlùmí náà jọ sínú oyè nítorí pé ní àrùn mùsùlùmí ó ń bẹnu mùsùlùmí náà tó ṣe pé ní àwọn náà lọ lámọ́ ara wọn oyè kí ẹ máa lọ kó sínú àwọn dọ́ọ̀lì míìn níwájú ọlọ́run ọba ẹ̀dá kọjọ ń tọrọ ọlọ́run ọba mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe pé ní àsìkò rẹ̀ yóò utilize ẹ̀ ó yẹ kó máa jẹ́ nǹkan tó pé òun náà máa kábàámọ̀ títí àbòsí tó ṣe fún ara ẹ̀ látara àìṣe tó yẹ kó ṣe ńgbà tó wà nílẹ̀ ayé mùsùlùmí ò gbọ́dọ̀ mọ rán àbí fọwọ́ kékeré mú ìrun mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó ṣe pé ní yóò mọ wò wípé ní kíláàsì kò jẹ́ mùsùlùmí ò gbọ́dọ̀ wo àwọn ṣẹṣẹ nǹkan tó mùsùlùmí gbọ́dọ̀ ṣe mùsùlùmí táwọn ti bá a design ọ̀nà wo làá máa fi gbà ṣe nítorí pé kíni ẹni ó jáde tó ń pọ̀ wọn kiri lónìí tí mo kó bóun ṣe jí lónìí ò ní àwọn nǹkan tó ń gbọ́dọ̀ máa ṣe ìrun wákàtí 5 wọn sì gbọ́dọ̀ ké oye bá jẹ́ pé ọjọ́ Friday ni ó ti mọ̀ pé òní yìí Friday wọn gbọ́dọ̀ ké bí ó sì wá máa ṣe nù títí ọ̀sẹ̀ kan fi máa lọ wá pé tọ́sẹ̀ kan bá ti ń pé ìjọ́ tó bá ti ké Friday ni ó ti mọ̀ Jùmọ̀ yóò tún máa yí pé ní ọ̀sẹ̀ kan ti pé nù yóò tún máa lọ bẹ́ẹ̀ títí tó bá tó kún Jùmọ̀ mi yọ pé ọ̀sẹ̀ kan ti tún pé nù so mùsùlùmí gbọ́dọ̀ mọ àsìkò bí ṣe ń lọ tó bá ké wákàtí kan sí kejì sí kẹta sí kẹrin Ọlọ́run fi àwọn gaps àwọn àlàfo sí tá a tún fi ṣe nǹkan míì tó yẹ kí a ṣe ní èyí tó ṣe pé ní tásìkò orin bá wá dé a gbọ́dọ̀ jẹ́ kí n tí à ń ṣe yẹn kó pa àsìkò oorun lára nítorí pé kí ni ìrun fún ara ẹ ní àsìkò ara ẹ̀kọ́ tá a sì fẹ́ kọ́ náà ni pé nínú ẹ̀kọ́ tó lọ́n fẹ́ ká kọ́ náà ni pé ní bó a ṣe sọ pé kọ́ mójútó àsìkò rẹ̀ ń pa ìrun oye nígbà tí Ọlọ́run sọ fún wa nígbà tó ṣe pé náà ẹ̀kọ́ tá a kọ́ náà ni pé ní ohun tí mo bá fẹ́ ṣe kí n tètè ṣe so that nfi ní jásí pé nfi ní ra ìrun láre nígbà tí àsìkò rẹ̀ bá dé àti torí pé ní téèyàn bá ti ẹni tí ń lọ ìrun lára tí ò kí lásìkò tó yẹ kó kí tí wọ́n ń fi iṣẹ́ tí ń ṣe wọ́n fi ń dípò wọ́n ń ṣe ní àsìkò ọ̀run ẹ̀rọ pé ẹni bẹ́ẹ̀ kò ló bọ́lọ́run ṣe bá design life ẹni bẹ́ẹ̀ náà ni àsìkò Ramadan bẹ́ẹ̀ náà ni àsìkò hajj bẹ́ẹ̀ ni gbogbo àwọn àsìkò tí wọ́n ti ń dé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni mùsùlùmí ti mọ̀ pé àsìkò báyìí ti dé àsìkò báyìí ti dé wọ́n ti yẹn ló fà tó fi jásí pé ní ẹni tó yẹ kó mójútó jù tó yẹ kó mójútó àsìkò ẹ̀ jù gẹ́gẹ́ bá a ṣe sọ náà ni mùsùlùmí wọ́n mùsùlùmí lè gbọ́rọ̀ rí pé ní ó tán máa ń sọ fún yín pé mo gbọ́dọ̀ sí nǹkan kan báyìí kó tó rí pé zuhri ó tó ẹ̀dàkùn mo ní láti sí nǹkan kan báyìí kó tó rí pé àwọn asiri ó tó ti bí mùsùlùmí sì gbọ́dọ̀ bó sì gbọ́dọ̀ wà nìyẹn so àwọn kankan wà tó ṣe pé ní àwọn àtàlà láti wò pé ọ̀nà wo la fẹ́ fi gbà máa ṣàǹfààní níbi àsìkò wa ọ̀nà wo la máa gbà lò kí ni àwọn kan tá a máa ṣe ta ní láti mójútó tí a fi máa di pé ní àsìkò wa àmójútó àkọ́kọ́ náà ni pé ní àkọ́kọ́ náà ẹ jẹ́ kó jẹ́ pé gbogbo táwa fẹ́ ṣe kí mùsùlùmí kọ́kọ́ ṣe nítorí tọ́lọ́run ọba ní àkọ́kọ́ ní di ikhlas alhamdulillahi alladhi ja'alana muslimin adúpẹ́ fọ́lọ́run ọba tó ṣe á mùsùlùmí ṣe tí mùsùlùmí bá ní àníyàn tó dáa láti ṣe nǹkan kan àníyàn tó tiẹ̀ kọ́kọ́ ní nǹkan wọn gá ti fẹ́ kó gbogbo dàrájà tuntun ládàáhùn tán nítorí pé kíni torí pé ìkíláàsì yẹn ní túmọ̀ sí pé èèyàn ṣe ń téèyàn fẹ́ ṣe nítorí kárí mi kò sì ṣe nítorí pé káyìn mi ó ṣe nítorí tọ́lọ́wọ́n ọba nínú àwọn nǹkan kan tó jẹ́ iṣẹ́ tọ̀run téèyàn máa ṣe téèyàn fi súnmọ́ lọ́wọ́n ọba mùsùlùmí gbọ́dọ̀ múra ó gbọ́dọ̀ bí kíáfù púpọ̀ bóòlù wọn ṣe mójú escape ń gbà kúrò níbi tó bá ń pè ní rìyà so tó bá ti rí fi ṣe ìkíláàsì ẹ̀ wọ́n ti lo táìmù yẹn fún ara ẹ̀ ni o àbò fẹ́ lo táìmù ń fẹ́ lò mí sátìrì pé tí mo fẹ́ lo àsìkò tí mo fẹ́ lò yìí o ibtiga anilwaji rabb torí tọ́lọ́wọ́n ọba ni wọ́n ti èèyàn ò rí pé ní ládàá ìyẹn ti filẹ̀ ìyẹn ó ti occupy ládàá tí ìyẹn ò rí wájú ọlọ́wọ́n ọba ó pọ̀ jaburata nítorí pé kíni àsìkò gángan fún ara ẹ̀ ti di ládàá mọ́yàn lọ́wọ́ sọ̀tọ́ wáyé bí yẹn sọ wá ń lò nìyẹn fẹ́ tó pé ní tó níwájú ọlọ́wọ́n ọba ni pé ọlọ́wọ́n ọba gbogbo láìfù mi fẹ́ fi ṣe ìbádà fún ọlọ́wọ́n ọba ni mo fẹ́ fi ṣe dáadáa fún ọlọ́wọ́n ọba ni irú ẹni bẹ́ẹ̀ kò ní súnú àwọn ẹni tó sọ́kà lọ́kọ́ sọ fún wa pé ní
innal insana lafi khusr wal asr innal insana lafi khusr àti torípò ó sọ fún wa pé àwọn wo ni wọ́n escape táwọn ní sínú òfò lilladhina amanu wa amilus salihat àwọn tán ṣiṣẹ́ dáadáa tán gbọ́ lọ́wọ́ bá gbọ́ wọ́n sì tún ṣe dáadáa so tó bá jẹ́ pé ní life ọmọ ìdí ènìyàn náà ní àsìkò rẹ̀ fẹ́yìn tó ṣe pé ní wọ́n ń lo àsìkò rẹ̀ pẹ̀lú ikhlasu pẹ̀lú òun fi ń ṣe nítorí tọ́lọ́wọ́ bá ó dáhùn lè pé ẹlòmíì pé ẹ̀dá fẹ́dá kan jọ a nídìí fún àwọn kankan ní ọ̀dọ̀ wa fún àwọn kankan afẹ́kẹ́ kan wá sí lecture fún wa ní láàrin wákàtí bẹ́ẹ̀ sọ ní inshallah lágbára Ọlọ́run á gbìyànjú ẹ pé àsìkò tó fẹ́ lọ lò fẹ́ lòmíì ni so yìí náà mọ̀ sí kakun náà ni àtìgbà tó tiẹ̀ ti ní lẹ́mìí bẹ́ẹ̀ pé n fẹ́ ṣe olùwájú ńlá bẹ́ẹ̀ náà ni ó ti máa bẹnu ládàá fún so Al-Qur'an sọ fún wa pé ní kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin sọ fún wa pé ní ìrànà bàmọ́ sọ pé inna salati ẹ̀rí ìrun mi tí ń ké wa nusuki àti ìbáàdà mi wa mahyaya life mi generally wa mamati àti ikú mi lillahi rabbil alamin torí tọ́lọ́wọ́n bá ní so in tí a gbọ́rọ̀ tètè be careful tá gbọ́rọ̀ be careful tá gbọ́rọ̀ jẹ́ pé ó dààmú wa kékeré ní ẹ̀ ká má lọ kó sínú ẹ̀ lọ́nà pé a ní láti sá fún tán pé ní àrùyà tí àsìkò tá a fẹ́ lò fún kankan tó máa ń lọ bí wákàtí mẹ́jọ tó sì jẹ́ iṣẹ́ tọ́lọ́wọ́n bá tó jẹ́ iṣẹ́ dáadáa tí ìyàwó bá ti wọ̀ a waste àsìkò ọ̀nù a da àsìkò ọ̀nù yẹn torí pé kò sí ládàá dáadáa tí yẹn ń rí wọn jọ ọlọ́wọ́n bá Al-Qur'an sọ pé ní faman ya'mal Al-Qur'an sọ pé ní wa man yabtaghi ẹni tó bá ń ṣe Al-Qur'an sọ fún wa pé ní gbogbo ẹni tí ó bá ń excuse me àyà náà tí wá sí mi ní lágbárí ni ìparí Surat Kahfi àyà tó popular náà ni pé ní ẹni tó bá lóun fẹ́ ẹni tí bá ń ṣe gbogbo ní tá bá fẹ́ ṣe láyé a gbọ́dọ̀ rí pé ní àṣẹ nítorí tọ́lọ́run ọba ní tí bá fi dé mú wa pé ní àṣẹ nítorí nǹkan kan míì wọ́n ti a lè rí ojú rere Ọlọ́run ọba so ní ìtún já sí pé ní so àkọ́kọ́ nǹkan tí Islam kọ́ fẹ́ náà ni pé ká sá fún tán pè ní kárí mi ká wá torí ká ṣe nítorí tọ́lọ́run ọba ó bá dé wákàtí kan náà ni wákàtí méjì ni gbogbo tá a fẹ́ ṣe kákọ́ try láti máa ṣe mura'at kákọ́ try láti máa consider aspect yẹn pé ní tí mo fẹ́ ṣe yìí kí n fi torí tọ́lọ́run ọba kún ó dà iṣẹ́ ilé ayé wa gan pàápàá àwọn àdáàtò àwọn kankan míì èèyàn lè islamize ó lè sọ de ìbádàmọ́ rẹ̀ lọ́wọ́ tí ó sì máa gba ládá lórí ẹ̀ dàtà nínú ètò Islam náà ni ní tí ó fi sọ de ìbádàmọ́ rẹ̀ lọ́wọ́ náà ni kó jásí pé ní ó ní ikhlas so tí a bá padà dé a máa continue ti à ń sọ assalamu alaikum warahmatullah.